èyí ni oríkì ìlú Ọ̀yán ní ìjọba ìbílẹ̀ Odò-Ọ̀tì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹ̀rú Ọ̀yán mo fíràn mo jàre ọ̀rọ̀ nínú ilé ọba, mo jàre ọ̀rọ̀ wọn ti lóye. Ọmọ èrò jẹ́wọ́ títà mo tà tán, bí wọn ò wí wọn ní sísan ló san. Sísan ló san ìyẹ̀rú lóde ògbógi tó suná kankan. Ògbó ènìyàn ọmọ pìtàn ọ̀rọ̀ lóye, ògbó bọ́ọ̀lẹ̀ ní tàwọn òwú. Arìnrìn ilé baba tó bí wa ní taṣọ, àjùbà nílẹ̀ ọkà. Pépèpé laṣọ àwọn ọ̀tán, ẹlẹ́gọ̀dẹ̀ ní tàwọn tìjẹ̀ṣà. Èyí ó bá yẹ mí lọ́jà ni ó bá rà wálé, kí n rí ijó ṣẹ̀ṣẹ̀ gbúdú olóye. Wọ́n lu kóso orí mi òjò, wọ́n lu àgèrè n ò pàṣẹdà. Ìgbà tí wọ́n lu yérébùbá mo bá fò síjó, wọ́n ní máa jójó olóye ká lọ. Ṣé bí wọn kì í jójó olóye kó dùn wá, wọn kì í jójó olóye kó dùn rán baba tiwa. Ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún agbé, ọlọ́yàn ọmọ ẹgbẹ̀rún àlùkò, àtàgbé àtàlùkò tí ń bẹ nígbèrè ẹ̀gún níbi tó mi ti ń sun sáré aba lẹ́nu. Ọlọ́yàn ọmọ òwò fọwọ́yè, ọmọ àfọ̀sán gorí ẹ̀gún, ọmọ kútán forí ẹ̀gún sọ̀nà, ọmọ kútán forí ẹ̀gún ṣẹ̀yẹ. Àjòjì kì í bá wa dédé ẹ̀gún, àjòjì tó bá wa dédé ẹ̀gún ẹ̀dùn náà fi yọjú wọn. Ọmọ ládéládé wọ̀ níye ní ilé ọba, ẹ̀rí ni wá a ò gbọ́dọ̀ bùnú, ẹ̀jẹ̀ ni wá ní ìlú Ọ̀yán a ò gbọ́dọ̀ bù ẹsẹ̀, tẹ̀tẹ̀gún ni wá a ò gbọ́dọ̀ já lọ́mọ lọ́wọ́ ṣeré. Ṣé bí kékeré Ọ̀yán akínni, àgbà Ọ̀yán àwọn lọ̀mọ̀ràn. Èèyàn ò lè jọ́mọ̀ ìlú Ọ̀yán kó má gbọ́n dénú, ọgbọ́n ní bẹ lódò òkun baba tiwa. Ìyẹ̀rú Ọ̀yán la kìkìkì tá ò lè kì tán, àwa lọmọ ọba Dàńsákì.